Oyinla kí o, wíníwíní lọ́jọ́ ọ̀rọ̀ kó èjì wọ̀rọ̀ lọ́jọ́ ìyá rẹ̀ ẹnu agbórí igi rẹ́tẹ́ ọkọ̀ lọ́wọ́ mi èjì ló wọlé tọ̀ mí wá èjì rẹ̀ dákun máa gbóhùn lẹ́nu mi ó já rẹ̀ máa gbọ́ bí n ti ń porí rẹ̀ sí rere Oyinla kí mò ń kí ẹ̀dùn dábì mò ń kí o èjì rẹ̀ o ọmọ ọ̀nà ni Oyinla kí mò ń kí èjì rẹ̀ o wíníwíní lọ́jọ́ ọ̀rọ̀ kó òṣònù olè báwọn bíbèjì láláyọ̀ nínú rẹ̀ ló fẹ́dùn fún mi kí n bọ́ relé kì mí kí n padà lẹ́yìn rẹ̀ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà ó wá sọ lákìsà àdónígbà aṣọ èjì rẹ̀ o mo lónìí kanjú kú ìwọ òní báwọn kọ́jú lè wáyé aṣọ gbogbo ọdún tó kù tó lò láyé ire níwájú ire lẹ́yìn kó máa bá ọtí lẹ́tọ̀ ọmọ lágbára Olódùmarè ọba mo pẹ́ nínú owó nínú ọlá nínú ọmọ àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ èjì rẹ̀ dákun mọ́ dání gọ́ọ̀dọ́gọ́.